aránmọlásọ Ìṣẹ́yìn ló lè ń sọ. Aránmọlásọ Ìṣẹ́yìn ló lè ń sọ. Àṣàbí aṣọ tí ó wọ̀ olówó faramọ́ lówó. Bàtà tí ó wọ̀ olówó jogún ìdẹ̀ra. Gèlè tí ó wé ṣùkùṣùkù bámbám. Ẹni tó bá wù kó bẹ́ẹ̀. Aránmọlásọ Ìṣẹ́yìn ló lè ń sọ. Ìbà lóde tó ní o. Aláwẹ̀ ní móríbà fọ́lọ́run ọba o. Ọba akọ́dá ayé o. Paríparí ọlá. Ọba tí ń parí ọlá sínú aláfẹ́ ní ìtọ́lọ́lá. Lónìí móríbà kí bá mi ṣe o. Nítorí Mrs. Justina Abọ́sẹ̀dé Ayakọ́ládé o. Tó ń sọdún lónìí mo wá kí. Aya ọmọ rẹ Olúrẹ̀mí Àjọkẹ́ Adé o. Lọ́rẹ́ ní ìsọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi ti wádé. Ó ní àwẹ̀ ní oríkì. Wá bá mi kí ìyá mi. Ìyá ọkọ mi ni wúrà iyebíye ni. Olórí ìṣàbí rẹ̀ ò sí ilé ayé o. Ìyá lọ́lá àbàrò ọmọ lọ́jọ́ gbogbo. Kí n tó rìṣà tí ó ṣe bí alágbẹ̀dẹ. Ó di ibẹ̀ níjọ. Kí n tó rìn tó ṣe bí àṣàbí mi. Ó di ìkọ́ni kéṣe ilé ayé o. Mọ́mí ẹ̀ màṣà mọ́dún. Ọjọ́dún ní sápórúwé o. Ọjọ́dún lérù wá wà. Ọjọ́ ìwá ní ilé o. Kọ́mọ sí ìrọ́bòbí lórí àtẹ. Ìgbà lẹ́yìn ẹlẹ́ni. Àwọn lẹ́yìn ẹlẹ́ni. Lágbára dání máa gbàdé ẹni o. Ìyá Olúbùnmi. Ìyá Adérímìíká. Ìyá Adébánjí o. Ìyá Adéọlá o. Ìyá Bímbọ́lá o. Ìyá Adédọ̀tun Olúwaṣe o. Ìyá Olúrẹ̀mí Àjọkẹ́ Adé o. Gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ. Ojú tó fi wòrán lù. Àpẹ tó fi wòrán àlùjọ. Ó wà ní bójú ọ̀hún sunkún òkúlàgbọ́lá lórí ọmọ. Ìkònà oníkó òkònà. Àjọkẹ́ Adé o. Ó wá ní ìwọ́n yálé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Èmi àwẹ̀ ní oríkì. Bí n bá ń lọ bẹ gbogbo ẹ̀ ló kúkú yé mi dáadáa o. Ìlà ọ̀rọ̀gún nílé o. Ìlà ọ̀rọ̀gún nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo pẹ́ bí n bá ń lọ bẹ àwẹ̀ ní oríkì. Gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ìlà ọ̀rọ̀gún. Ọmọ ògbóyè gbọ́lá o. Ọmọ tó kú dáàkótó. Ìlàlá adé wá. Ẹ̀kọ́ rẹ̀ adé rí. Ọmọ ògbìgùn gbìn ilá. Ọmọ ògbìn lágbìgùn. Ìlà ń sọ olóko. Ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lájà. Ẹ jẹ́ ká fi lájì yẹn o. Ká fògùn wọmọ ládàgbà. Ìyẹn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ láòrọ̀gùn. Ọmọ àjèrò. Ọmọ ọ̀rọ̀gùn lè lá o. Ọmọ ògbóyè gbọ́lá o. Ọmọ ewúrẹ́ láńkọ́. Tó ń jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntànlá. Oúnjẹ lẹ́sẹ̀ yàrá. Ìyẹn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Máa ní Àṣàbí o. Ó yẹ jẹ́ wọ́n yọlé àwọn ọkọ rẹ̀ lẹ́sẹ̀ kan. Ìyẹn ilé Kọ́ládé o. Ọkọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ kò bá gbére ayé mọ́. Ọ̀run dẹ́ẹ̀dẹ́. Fọ́kọ rẹ̀ tó wálé ayé tó ti lọ. Àwa ní fóun òkè gbọ́kọ̀ rẹ̀ dìde. Ó yẹ ilé lọ́yà Kọ́ládé o. Ìṣẹ́yìn orò o. Ọmọ ẹ̀bẹ̀dì kó tó máa kọ. Bèlè kó tó wọ́n ní wọ́n ń jẹ́ o. Ìṣẹ́yìn orò. Ọmọ sẹ́tì mọ́ mi tó dára. Ẹ̀yìn lọ́mọdé ńlá mo sọ. Ọ̀bàdà mọ́jì. Ìṣẹ́yìn mọ́mọ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ògidì mo gbà. Àwọn ọlọ́mọ odò ìgbà tó lọ lẹ́sẹ̀ yìí kọjá o. Ogbó onílé, ogbó olóko, nínú ilé àwọn ọkọ rẹ̀ o. Ọmọ òró ń jẹ, àwọn ọlọ́mọ rẹ̀ ń sọ o. Ọmọ òró tó ń pagá àgúdá, lọ̀rọ̀ àbá wọn lè pọ́nlé àbá tó bí ọlọ́mọ o. Inú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àkànlé o. Níbi tí ojú ti ń búni tó jẹ́ ẹnu lọ, bẹ̀lẹ̀ kó tó wá ní pákítí járí yìí kẹ́ o. Níbi tí pọ̀pọ̀rọ̀ ti ń jẹ́ o. Níbi tí kòkòrò ti ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́wọ̀. Níbi tí ewé oko ti ń jẹ́ olúwọ̀rọ̀. Bẹ̀lẹ̀ kó tó wá ní wọ́n ń jẹ́ o. Kékeré ìsẹ̀yìn òwú ní ká. Àgbà sẹ́yìn aṣọ ní hun. Ọmọge ìsẹ̀yìn ní ká o. Àyà ọmọ rẹ̀ ló ní ìdúpẹ̀pẹ̀ òkun. Ó ní ìdúpẹ̀pẹ̀ ọ̀sà. Ó ní ìyá òun ní ọ́. Ó ní òṣèré bíye lọ́wọ́ tòun. Ó ní màsà mọ́dún. Ó wá ń wí pé kò sí bó tilẹ̀ wù kó pẹ́ ní ayé tó. Ó ní mọ̀ sáré ọmọ. Ó ní mọ̀ sáré aya ọmọ. Ó ní mọ̀ sáré ọmọ. Máa ní ojú tó fi wòrán lù. Òrìṣà
dá o ojú tó fi wò àrìnjò ó ní bọ́jà àwùjọ tó kò lágbèrè lọ lórí ọmọ ìkònà wá ní kò ní kò kònà ọba mi á pé o ta ló ń kọrin òwì sí ọ létí àwẹ̀ ní oríkìlẹ̀ mi ń jẹ èjìrẹ́ ni mi o ara ìsokùn ẹ̀dúnjọ́ bí ọba ọmọ aláṣàbí o àṣàbí owó àṣàbí sàdé làtọ̀.